وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. الحمد لله. اللهم بارك لنا تنيا اتي اورون تو داي گگبي لي تا تي شيشه تو ادا اورون گگبي لي تا تي گسان او ارا وا نبي اللهم واي رپته عليه الصلاه والسلام او افي النبي شيء اني تي او غبين غبو وان ني راوا الله عليه وسلم او افوني اورو تو توبي او النبي الله واسايي وان كان النبي محمد كو وان ني غبين او وا غبي اورو تو توبي لي لوو كامون تو توبي نينون توتوبي فاني توتوبي قرآن لا بقوتوبي أوا كوبو أوا رلا لا لا أوكو سيبا أوا أكبي تنبي يوسف عليه الصلاة والسلام نوغو أوا نبي الله إتا نبي يوسف o gbagbaju ninu itan to ni oye ati laakai ninu itan nabi yusuf itan kan ni to gbagba pupo to si kun fun oye ati ogbon to po ninu eko ti itan re nfun wa po pupo yusuf bere عليه الصلاة والسلام قطو قوى قوى النبي يوسف بير يا جوري لا تدعوا بارك كي تبين ولو جزين كون قاتو جدو العزيز مصر اقبرا قول لي لسي مزاري قوكم الله كيس اقبرا عرون ìgbéra nira ni wọn mú wọn lọ sọ sí kànga pé kó kú ọlọ àwọn tí wọn rìn ín lọ tí wọn ń bọ láti ẹrìn àtò papọ̀ mọ́ ọdún àbùkọ́ ọkùnmọ́lọ́ jordan sí palestine wọn lọ sí masari wọn wá ra wọn ra lẹ́rú lówó kékeré owó pọ̀ntọ́ àwọn àwọn mẹ́sàrí wọ́n wá lọ́ọ̀tà fún mẹjọ jẹnẹra olórí ọmọ ogun ìlú mizoram gbà náà kò tẹ faru àbúkọ ọkùnmọlọ àwọn àtà fún ta ìyẹn wàá bẹ̀rẹ̀ sí fún nígbàdùn èyí tí ò ní jẹ́ kó rántí ìnira tí ń bá bọ̀. tí ò fi ní rántí pẹ́rú ni wọ́n tàun ó wá ń gbádùn bí ọmọọba. ó wáá pe ìyàwó rẹ̀ wípé wọ ìyàwó mi ọmọ ìrè
ogbola to mo ta ba bi ti o je ya ma ko bo ko ma da ola bi omo ba o wi be fun yawo o wa bere si lo ipo omo ba bo loja awon godogodo ni won tele loja Allah eyi to lo wa fe gbe wa ye ninu ita re won pe ni murawada abukum Allah murawada yi ni pe obirin a ma mi ti okunrin okunrin ni koko la dada ma ko bobirin so pe mo fe fe obirin na le lanu ko ni alaji mo fe fi isoko a wi pe facile ti gbogbo itan re pisi awon sori tita nabi yusuf pin si ninu suratu yusuf yi ati pari alfasilu atalif ati pari isori eleketa awa fe leni la fe wonu alfasilu arabeo isori elekerin wa wadati hulati huwa fi baitiha an nafsihi وقلقت الابواب وقالت هيت لك قال معاذ الله انه ربي احسن مثواي انه لا يفلح الظالمون إنه إنه لا يفلح الظالمون إنه لا يفلح الظالمون أو أديجو كان نيوسف وبافش ملاحسة أتتبيات أبقاكم الله ayewo awon osise ti won sise labe to gege bi ise re la ba lo sibi mulasa ti tarbiyat yawo gare to je suleha ọ̀gá rẹ̀ bìnrin ni ó máa jẹ́ sayyidatu abukumullo òun wá rí ọpọ tó nítì èyí tí kò ní jẹ́ kẹ́nìkan kan ó rí òun àti ẹ̀ ju òun àti ẹ̀ nìkan lọ fakitara bati miniku lọba sumatosi ẹ gba to wa sumatosi ẹ ni murawada wa ṣẹlẹ. zuleha wa gbe suma nabi yusufu. murawada yi ni kalamiya. o ba sọrọ. warawada ti wu kalama ti wu lọba sọrọ abukọ kumulọ lọba ba sọrọ n bọ wa ri pe ibasọrọ to n ba sọrọ ni o ti n lọ sibi to n bukata n to bukata ni pe o ri pe yusufu rẹ wa pupọ. O si dun ori lomo okunrin. Ni ọba mo pe ibi tí àwọn àtijọ́ fẹ́ máa sọ̀rọ̀ yìí fíndò ló wà ń ṣiṣẹ́ ilẹ̀kùn ni ó wà ń ṣiṣẹ́
وقال لقتل أبي وابا وقالت هيت لك وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب راودته أبا يوسف صرا تاني أبا يوسف صرا التي هو في بيتها عن نفسه التي أبني هو في بيتها يوسف بدوري الله أكبر ضمير لفق أبني التي هو في بيتها عن نفسه لا ترى يكون ويوسف بالكلامية فهو يلو فوق الله أكبر وغلقت الأبواب وغلقت كيف لكن كالوتي على أبواب والمنافس بقول لكم تيوان لك بوابي تيوان جوان نيوان تي بيو باك انتوني ماما فدر بيتون ونسون ونشي لكم دوميجي ati gogo window ti o sile ni won ti Allahu Akbar se pe yan ko ma yoju nitori pe wa galaqatil abwab wa galaqatil abwab se pe Yusuf ti tun wo oran mi ikan lo ti bo won fe pa won ri pa o tu wa bo sinu anada won الله أكبر. لا تبي أقول ديلي. بس أقول تا. أقول. بياتي بيريرو نكيلة. من الفصل الأول. وبين تلام بافون لوجو. أماري شورو. وبين تلام بافون لوجو يوري شورو. بي كوجونا وميني. لوجو أراي لوجو أبي. الله أكبر. بيتي شورو ستيلي جوني. يشورو أبي. أجابي. سبحان الله بيجوت شورو جونيه شورو تي تاو تون كان بيتيلي الله يشورو تاو تون كان فيلي تو با لوغو بي اوغونولي الله اكبر ايبي تو تو وا غاو تو ري اون لا في بسين نيتوري بي يوسف ني شهورا o ni kari ka so pe ah ah eyan ni nbo yi eyan ni ntele bo soro yo dun gbo leti bi ka la han re ni bi won tu yo dun ri Allahu Akbar Suleya ti wa nwo bo se dodo won lati gba to ti dodo Suleya nwo se ko ma 17 ko ni abuko kumullah ngba ta wa nwi tere yin sele yi o ti le ni ta jo ti fe wo 30 abi ko ti le 30 te se pa lodo won dada balaga shidau ilekun ati findo je asanul bait ile ama leti ti o ba fi mo pe ogiri leti ogiri leti ilekun le ati findo le leti Allahu Akbar to a ri pe ara ti o nfe ba Yusuf so yi ara to se pe ohun fe kelomi o gbo si oro magita to ba tin di oro magita o ti o danu wa kola ti ni sule a wa dahun ba wi pe hey talak eta lisanu al-garami wal ubbi ni wan pe abugo wallah
lisanu le garami wa le ubi se ripe awon oro kan wa ti ma je oro ti awon eyan mama bi a se pe oro pelu oro ti awon ami kan wa ti obirin le fokunrin ti o fi man tin so subhanallah لسان الجرام والأبي نعمقني ايتا ايتا لوي كوتي ريلاك ايتا ايتا ايتو مانيقين علما وان بيباين ومين ساي كوتي باسوروري ewani ase pe gba tolorun ti fe man ti o je lo ti ko ni tawili ahadisi o ti ma ede wa allamahu le walinu allimahu min ta'wili al-ahadith o ti gbo ede olorun ti ko ni bi o se ma da won lohun pelu ede ni a wi fun yusufu wi pe wa qalat hay o ti so ani n to wi ni o wi hayta o ti wi nkan yakum allah Aita Wambi O ti ko mi pelu re ba Yusuf wanda madam lohun pe Lima taqulina hadha al-kalama ewo ni sweet words ewo ni romantic words dem ba mi so iduro lohun ko ye mi o ibi ta tu jasi lagbara bayi la jasi iyawo ga mi iyawo baba mi ani sulaya wi fun pe laka iwo ni iwo na mo gun ba wi e ta laka gba ti yen so pe ma sa ta kuli na za kala ma ta le mba wi laka ri iwo na la mba wi iwo ni abi a sa pe meta ya yi ma ho gbo ai ye ti lekun o ti ti window set sa ko ti ko si gawo nu ni o ti rinu kongele keji gawo gidi yusuf wa fun ni esi meta esi meta ta ni ne ni bena pa ha ni esi meta ta ni lo si ni ti esi ni wi pe ne ba gbo itan yi sẹ pé ojú ti pa júdé ẹsẹ ti pa fígi ojú ti pa ẹsẹ ti pa allahu akbar tó yusuf wa fun ni esi mẹta qala ma'adha allah yusuf ni akọkọ sẹ pé ma'adha ló gbé jáde ní ọpọ ha ni nǹkan kan wà níwájú ma'adha ntin bẹwájú ma'adha ni pé a'udhu billahi ma'adha abukọkọ wọlá a'udhu billahi ọlọrun kò ṣọhun o ma'adha ní ṣíṣọ gidi allahu akbar bẹ́ẹ̀ ò bá jẹ́ ẹni tó ní ohun tàwísù njọ tó bá fẹ́ lò tó bá wí kò ní dáhùn bí ọba kí n sáde agbo ọlọ́run gbogbo gbà síwájú ìjọ tó bá nídìí ọlọ́run bó bá wí gbólóhùn ìsáde ọlọ́run ní dá lóhùn ọlọ́ yusuf ni ma'adha allah qala ma'adha allah ìtumọ̀ abẹ́yẹn ni wípé akulai ẹtọ ọlọrun
onlo ya mana huhu ala hadha al'amal nitori pe o nti wa pelu olodun siwaju ki sele yen o to sele olodun wa fun ni eto e olodun wa fun leto re allah allahu akbar nugo iria allahu akbar allah yamna'uhu yamna'uhu an hadha al'amal فانا اقول اللهم اجهلني معال الاستهابة آمين يا ما بلو يا سي ما لوني او اولون جي لي ما سادي اوغبا رين غوغو اوغبا ما جي ان واغبا مي ساو يو بيري ني بو وا بيري اني تي ما تيتي جالو والا جو لني تو با ما نيبا اولون mo olodun ju lo ma tete danwo ju eh afa ni tete rariwo gba fitina subhanallah ni le fi gani ti o ti e mo olodun ra yo kan ma dun fun ni yo ma so pogbon lo n fi se eh sumane to ba mo olodun ti o ba ti ma sadi olodun ti aye ko sadi olohun ba de to ba lo sadi olohun olohun ni gba wole allah wa wadatihullati huwa fi baitiha an nafsi wa galaqatil abwa ba wa qalat hitalaka qala ma'azallah a'udhu billahi mahadan ninu ti mo fe ku wo yo olohun dagun gba mi o واستعذ بالله وبصد الله من الشيطان الرجيم كون نبي شله تو في و تين شي تين جاي شله يشو اولا اولا انت يا لاوي شي و يا لاوي شي او ني ياولي الله تنجوزو تنجوجي اما فون عرفتينا رسول الله يقول لكل رجل شيطان ولكل امرأة شيطانان أبقاكم الله اللهم اجعلني من أهل الاستهابة آمين أولون داكو كامي كواني تيو ماري أبقى أولون ساو توري آية توايا آية تيو كو سيكون كاكان تو للاما جولون تو دالو o ti tile kon ti ti mindo so ti asanu le bait ogiri oni moro jade ihu to ba la ogini o gba bota ihu to ba la ogini o gba ilekun lo si tobi to wo le gba jade window lo tobi to wo le gba jade nabati nabati le kon nabati mindo sa ko o ku so wo olohun antu le so nipa kini sele mo olodun ni no oho po antu le so nu okunrin obirin ninu bi ti o se ni keta nbe ko se ti o le sele olodun lo le so ki lo sele ki lo sele one olodun olodun ara un so iwo malaika ni eni اللهم اجعلني من اهل الاستهابة ọlọrun dagun ka mi ati wo na kawon ti o ma ri ogbo olodun sawo ise akoko yi ishara to fun wa ni wipe gbogbo muslimi latuke dele lo gbadọ ma ni eto ati fun ọlọrun njo ti o ba ke sọlọrun ti o wa da lo ọlọrun na le ba da lohun ni ma'azallah أعوذ بالله معاذ كي ادانو تو دني او تي ما ساد اولون دي اسكو ادانو كولون نا لي با غبي لاسكو ادانو اسي اكوكو نو ني تو فو الله اكبر اسي كتا اسي تيجي انه رب
bihi ahafana maswaya innahu rabbi ahsana maswaya innahu anini rabbi oga mini ahsana maswaya إنه ربي أحسن مثواي أو لك يا غاري ني ربو أوا كريستاني تي وان بي أوا كريستاني تي وان بي عيسى ني ربو الله أكبر نينو isoro won won pe ni robu tori nta npe ni robu loga nta npe ni robu leni to nini itikodu ede won alogbo ede won ni suleha lo fi pe mara ede won na lo fi nfun lesi pada innahu rabbi ahsana mathwaya innahu rabbi ahsana mathwaya innahu rabbi oga mi ni eni mi ti n joko yi ahasana masiwaya ahasana masiwaya o ti ba mi se daada si ijoko mi ninu ile yin ina kola ngba to ga mi n so fun yin wipe akirimi أكرمي ما فواه عسى أن ينفعنا أو نتخذه ولدا إغباتي كتفار صفو إياور نجونا سليا وتيبما الله أكبر الله أكبر نبقى تكو تيفا ورا النبي يوسف لو تسي واسو دوما تي وان صفو يا ورا يبقى بان فان لي كودا غان او سوما تبقى صو دوما وان سي تي بيمان بانا الله أكبر أن يحفانا أما تي أولو لماني أو نتحذه ولدا أبقو كجوما واه ogun da ma se fomo wa ga ma se fun Allahu akbar innahu rabbi ahsana mathwaya innahu rabbi ahsana mathwaya eri pe akoko esin yen ape yen ni akulai eto olohun ko to reto olohun gba o ti leto to ti siwaju folo akoko nu esin keji akule aliki aye tan le ma shiti eni to da e tin jolo ma si shiti yen ma shiti yen to ba shiti eyan ta le pe eni ba dale ile a da ibe niyan Allahu akbar oju pa na be yen ni yoba yen eni ba dale ile a da oju pa na yoba yen ni aya yi innahu rabbi ahsana mathwaya innahu rabbi ahsana mathwaya aye te fun mi ti mo nlo yi aye ti mo toju mi lo ni sugbon egbe mi ibe ni abi great opportunity eh
to wan se mulafa ati tabiat ti wan din gbe yin wo la gba loju yi eyin niwe ta le fi gba yin se egun bi a se fe gba yin lomi ise wo le se nbe yen ba wo le se se Allahu akbar ewo le ti se leyi to koja ewo le se lowo ewo le pada se Allahu akbar wan supervise ben asana maswaya wa gbe mi sipo ti mi lero emi ti mi je nkankan inna qala ngba to ga wi pe akrimi akrimi ma fi wa hu asa an yanfa'ana aw natakhidahu walada la uqabiluhu فلا أقابله أقول هلك هذا هو أقول هلك يمنعه عن ذلك الأمد أتو تيلوجو أتو نيكو كاشوشو لاتي ما شنتي سليها قيسي كيني كانا أوري باباري تالي بلوغاري أوري ني أني توتي شدا دا هو أبو غور في بيسان الله أكبر melowa ni eyan to ma kulai ma hakil alki o bari o si gboro da olohun ma lai ma de eyan ma to ba da eyan ma pelu olohun to da ma olohun ni gbe wole allahu akbar bo ba de eyan ma pelu olohun to da ma olohun ni gbe wole ewa so ra re eyan lo ngbe o gba rin alijanna o si gba rin anga malaika o si gba rin eranko o si gba rin eranko o si mo gba rin eyan to ni ni bamu pelu awon eyan to ni ma eto sira won eto ma si baba eto baba si omo omo eto ka so ma se so ma se eto ma se soga eto ko si yawo eto yawo soko akulai wa hakule aliki sen pe akoko iyen ko isi akoko yen ko wa ni akulai eto olohun iyen ma fun olohun leto e ko le ba ro olohun sadinjo to ba ni die to ba ni die olohun akule aliki iyen si ma fun e da seda leto re akamaye to je o ma se tinda ọgá rẹ gidi gan o tẹ ti fẹ jẹ ẹsẹ ọgá rẹ tán egungun ló kù ọgá ò ti mọ. Sọ̀tún ẹ pé èsì mẹ́tẹ̀ẹ̀ta yẹn ibi tó gbé wa lọ nìyẹn. Méjìlá yìí nínú ẹ. Méjìlá yìí nínú ààrùn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Akọ ọkùnrin lọ. Masha Allah. Masha Allah. Lágbára ọlọ́run. Insha Allah. Abukọ ọkùnrin lọ. Insha Allah. إنه ربي أحسن مثواي فلا أقبله بالإيانة أنا تو شبه يا فمي إمي نفي جنب سان لسان بدا وإتيان فائشتي في أهله kí n wá ṣe bàjẹ́ kan pẹ̀lú ìyàwó rẹ̀. iná àwọn èyí ó wà lójú ogun ni o bí ogun ni jẹ́ o tó bá di pé ọkùnrin àtobìnrin jọ kúkúra wọn níbi tí ò sẹ́nì kankan bẹ́ẹ̀ ojú ogun náà jọ wà. lọ́wọ́ gbọ́. oníbàlá ọkọ̀ bílùú bílùú ìyànà. dáadáa tí wọ́n ṣe fún mi yìí kí n nífà yìí dasán padà. Ni jamba won o ni tori pe o da mi loju pe inna hu la yufle adh-dhalimu inna hu la yufle adh-dhalimu la yuflihu koni sorire adh-dhalimuna en to ba dale ẹn tó dalẹ̀ sórí rẹ̀ bórí rẹ̀ rẹ̀ bá bẹ̀rẹ̀ orí burúkú ni ọba dáàrin orí burúkú ni ọba dé ẹ̀ǹdì. allah akubahu. orí ń jọ tí ọlọ́run bá ń sọ fún
Ibrahim wipe ati se eni imama o wa ni kon la wa mi duro eni ja iluka lin nas imama ko la wa mi dhurriyati ko la la ayana alu ahadi zalimi wa idbtala ibrahim rabbuhu bi kalimatin fa'atammahunna qala inni ja'iluka lin-nasi imama qala wa min dhurriyyati qala la ya'lamu ahadun Zalimin Oda le oni lead lai lai Mi baba ba tule bomo otomo to joda le ba nbe nu omo koni jere baba re Koni jere o Allahu akbar Koni mu yes Bo ba ja si pe ki awon tole omo to joda le ko wa jere Bawo l'Olorun o se ya kan anu atinuhu ko ma fi yenuhu lese kese ogorun meta odun ninu hu fi sunkun pe olorun so bayi wi pe innahu laysa min ahlika innahu amalun wa yirsalih enu pala ntashiri o man ni fun yin innahu laysa min ahlika o jade latara re ni o ma re ko innahu amalun wa yirsalih elekeji iyen ko aleko eleketa ko aleko adalilu li akili dalilu al aqli aywa eyan ma n fopolo se ni ma se bo se ri to ba se bo se ri o jiye o gbo ti ri fa wa sare ma se gbo n fa eh a ro gbo ri fa to ni je chance bo n de se fine bi yusuf se fine ni suleya fine a ti to bi olohun o allah akbar allah akbar بدليل العقل وكنت انا بابا شي بوبولو شي ديو كيلا كاي او تنله شي انت مو في شي دا شو دا فان صون النفس ان صون النفس ايوا ان الضرر واجب الله اكبر بوبون دول كوني راه بابا كي هو شو راه كي نرا يما لي دودو ري o jada do do tan ni gbogbo ona to gboro sha ni wo oju se re ni o gboro sa pe o ka kun ni mi o ma be ni se bo ni la ka e o ti le lo madu mewa o madu mewa ni rasul o madu meje na ni ka ti ma fun muslimi a ma fun training training josin o madu meta gan ni nsin وراودته التي هو في بيتها أن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون وهذه اللاسة قليلة لا غير 5 minutes 3 minutes او داتو اللي ما في باتاتي يزي جي
miko ti e fi ba yera ye je ni ma balance ma di pada ye ti ba wa isi yun fi dunya Allahu akbar Allah za tu qalila yatba'uha khizyun fi dunya wa hasab al akhirah batala ni ke ba kin wa mele o ena abeje jini ko boko te ba ge ti pe o sele be ya je won isi yo dunya ifini se yeye nu ifini ku yeye idojuti ni koto wa kan asabele hafa wa asabe fil akhirah fudukan ya lodo olohun ko wa sin to da to fen to ba le la kan lati wo esi meteta yi fi saye akulai wa akul aliki دليل العقل دليل العقل اتولم اتينيا اتي في لاكا يتونكا الدليل كي في لاكا يتونكا نجا دليل العقل ايوه انك ايوه ني متى تاتين بلودو رنو ايره ويني oya wo ko ye wo iwo lo ni lodo nu e eh agbe siga lo lori yen be nikan lo ni orin ni pe eh ologbon la ba so a obo mu gosa oloye loro nba wi ologbon la ba so a obo mu gosa Oloye loran bawi Oro nla loro yen wa kala won yen pe njo ti to ba ti se wa si re tan Ologbon la ba so ha obo mu go so Oloye loran bawi Ologbon la ba so ha obo mu go so Oloye loran bawi dawa kan ni love in love wa in love fi wa ara wa si tinu ara wa ologbon la ba so a o bo mo go so oloye loran ba wi ologbon la ba so a o bo mo go so oloye loran ba wi akulai wa hakulaliki والدليل العقل ألوغبان لا باسو أوبومو غاسا أولوي لارم باوي ألوغبان لا باسو أوبومو غاسا أولوي لارم باوي أنبي يوسف دقمان هوا وغاو عليه الصلاة والسلام إبري غاو رنناني الفصل الرابع يسوي لكي نقر النبي يوسف هو لمبا لمبا لين نفوا هوا هنا ننتو دالوري كوبين يو كونو فسوكوين ijagbani wahala ni to si ye obirin won ko won leto sin to won fe se yi o to fe se yi tori emi o le fira re fun okunrin tokunrin wa lo fe lona eto o le se o le wahaba sa pe ngba tolo nu suratul asabi kon ni Badala on sala yoro kan fa nabi so toba fi are fokunrin kokunrin ni o wa fe lona eto ko wa fe lona eto on lo daju ko fe lona iwo lo
يا أيها النبي إنا أحللنا لك أزواجك التي آتيت أجورهن وما ملكت يمينك مما أفاء الله عليك وبنات عمك وبنات عماتك وبنات خالك وبنات خالاتك التي هاجرن معك ومرأة مؤمنة إن وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين توبي إبا فوا رجوا غلي فوا النبي ولوني فوا النبي لوني وصل لا شيء به فون وانا سبب اهو ابيتين يوسف تو لو كوسي اوه اكبر awon oro meteta yi lo wa je eko fun gbogbo wa akulai wa akul alqi wa dalil alqli se ko lo nlo fun ni ilima wa okoma وكذلك نجزل موزن ولما بلغ أشده آتيناه حكما وعلما وكذلك نجزل الموزنين ألا جاء ما قطع آمين lodo koto amin laarin koto amin ninu koto amin ti eyan ba ma oju ati owo eyan sorire nu eyan ani oman ni o moju ko mowo an se ra fun yan pe wa ma wo rarara bi gba ti e so hun nan ba wi لا كايو شيجنو إنه لا يفلي الظالمون الدليل للأكل أول لا كاي وان بيني وسي دانلو وسي دانيا دو أني وداك أني وداك وداك أني وما شبه نفين سيجوزي وسي دو كلا على بكان جالا رواي موري فما يه الدليل للأكل ولا رأي موان شبه يفون أمي يومانتي مومي شبه يفون كوي kilo tu kan kila se isin soro lowo ni ko da kenu tun mo e boya mo a se bayi pe a se ju ti poju to se yen na to eto pa mo se lo o si gba mi ye lesa get adalil le akli on pe we kalmatani bolo me jida fi pari wa si wa ba ti mo lori awon ni lo fu ye po sugbon o te won daada ba ka ri osuwon kalmatani Ọlọ́run ọba ilé kí ọlá nífẹ̀ẹ́ gbólóhùn yí dáadáa. Wà bí hàmùdí سبحان الله العظيم.